Ọlọ́run kò lè fẹ́ àyàn lógo fún orí tó ṣe nínú ayé wa. Agbọ̀gà fún ọ̀rọ̀ rẹ̀, agbọ̀gà fún iṣẹ́ tó fún àbí ìṣùgbọ́n ọkọ wa. Ẹnu mọ̀ Ísírẹ́lì Olúwa gbáyé. Olúwa gbéga fún olùfẹ́ rẹ̀. Olúwa gbéga fún ohun tí ó ṣe lónìí. Jésù gbọpẹ́. Jésù gbáyé. Olúwa gbọpẹ́. Jésù gbọpẹ́. Jésù Olúwa gbọpẹ́ wa. Jésù Olúwa gbọpẹ́ wa. Ẹnu mọ̀ Ísírẹ́lì Olúwa gbáyé. Agbọ̀gà fún orí gbogbo. Agbọ̀gà fún ọ̀rọ̀ rẹ̀. Agbọ̀gà fún ìṣẹ́gun rẹ̀. Jésù gbọpẹ́ wa. Olúwa gbọpẹ́. Olúwa gbọpẹ́. Olúwa gbáyé. We thank you for your grace. We thank you for your love towards us. Àyàn fún ìfẹ́ tó ní sí wa. Ọlọ́run jìnlẹ̀ fẹ́ gbé ọ̀gá o. Ọlọ́run tó bàtà bá yọ fún orí ńlá, fún àrà ńlá. Èyí tó ṣe fún wa, fún orí ńlá lórí ayé wa. Fún àrà ńlá, èyí tó fún ayé wa dá ẹ̀mọ́ Ísírẹ́lì gbọpẹ́. Olúwa gbáyé. Olúwa gbọpẹ́. Olúwa gbáyé. Olúwa gbọpẹ́. Olúwa gbáyé. Ẹ gbogbo. Jésù gbọpẹ́. Jésù wọ́n tọ̀ wá bàbá járe o. Járe ní agbára rẹ̀. A ó sì gbé ọ̀gá, a ó sì yìn lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ nǹkan kábíyèsí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún orí tí Ọlọ́run ṣe o. Ká dúpẹ́ fún àánú rẹ̀ lórí ayé wa ṣe pé Jésù ṣe. Let's begin to exalt the Lord. Let's begin to magnify Him. Ká gbé Ọlọ́run ga. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ wọ́n láyé lógo fún orí ìfẹ́ tó fún wa. Let's exalt Jesus. Ẹ ká gbé òun wá sórí ká ní Ọlọ́run yìí. Olúwa ṣe. Ẹnu Ísírẹ́lì ṣe. Ó tó kò ní pàtàgbára ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Ọlọ́run ọmọ ṣe. Ọlọ́run tó tóbi ìwọlá gíga. Ọlọ́run tó kò ní pàtàgbára ìwọlá yìí lógo. Let's begin to exalt the Lord. Let's begin to magnify Him. Let's begin to appreciate the Lord. Let's begin to give that thanks to Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí Ọlọ́run lórí ayé wa. Fún àánú Ọlọ́run. Èyí tí ó fi gbà kan dúró, tí ó fi gbà kan yẹ. Let's lift our voice and give that praise to Him. Let's lift our voice and honor Him and thank Him and worship Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe wọ́n lórí ọ̀fẹ́. Jésù ṣe wọ́n láàánú wa. Jésù ṣe wọ́n olùgbàlà wa. Ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá lọ́mọ ṣe. Ọlọ́run ìjìnlẹ̀ ọ̀fẹ́ ò ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára ò ṣe. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ ò ṣe. Jésù máa ṣe. Olúwa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí tí Ọlọ́run ṣe nínú ayé rẹ̀. Ẹ ká dúpẹ́ fún agbára Ọlọ́run. Àwọn ògo Ọlọ́run. Àwọn ẹwà Ọlọ́run. Lórí ayé wa. Lórí ọ̀nà wa gbogbo. Ọlọ́run gbé Jésù yìí ga. Fún orí ọ̀fẹ́ yìí. Gbé Jésù ga fún àánú Ọlọ́run. Let's exalt Him. Ọba tó tún jí ọ sí ìmọ́lẹ̀ alààyè. Let's lift our voice and just begin to give that praise to Him. Ọba tó ju bẹ́ẹ̀ lọ lórí ayé wa. Let's thank Him. Olùwòsàn, olùgbàlà ńlá, olùgbani, olùpamọ́, olùjíwá. Ọba tó ràn wá lọ́wọ́. Tí ò jẹ́ kí ìfẹ́ ọ̀tá kó ṣe mọ́ wa. Ọba òkùnkùn kò borí ayé wa. Ọlọ́run ló ní gbogbo ọpẹ́. Jésù. Let's exalt Him. Let's thank Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ pé ó ṣí láàárọ̀ yìí. We thank you. Olúwa ṣí láàárọ̀ yìí. We thank you. Adúpẹ́ lórí ayé wa. Adúpẹ́ lórí ọ̀nà wa. Let's lift our voice. Bless the Lord. Ẹ ká gbóhùn wá sókè ká yìn Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù àyàn. Jésù ìwọ lọ́pẹ́ yẹ. Jésù ṣé. Ìwọ nìyí yẹ. Olúwa tóbi jù. Ìwọ lágbára lórí gbogbo. Ìwọ lágbára lórí ayé wa. We thank you. Ìwọ lágbára lórí ilé wa. We thank you. Ìwọ lágbára lórí iṣẹ́ wa. We thank you. Let's thank Him. Let's exalt Him and worship Him for what He has planned to do. Fún tó pinnu ọkàn rẹ̀ láti ṣe lónìí nínú ayé wa.
Lord, I give that praise to you. Lord, I honor you. Lord, I know. Lord, I worship you. Lord, we exalt you. We exalt you. Your great love towards our life. Ìfẹ́ ńlá èyí tó ní sí wa. Ìfẹ́ rẹ lórí ayé wa, fún ìfẹ́ lórí ayé ọmọ wa, fún ìfẹ́ lórí ilé wa. Ọlọ́run ìjìnlẹ̀ tó ìwọlá gbígbà o. We thank you. We honor you. We worship you. We exalt you. We magnify you. We give that honor to you. We give that praise to you. We give that glory to you because you are wonderful. Àyàn torí pé o tóbi. Àyàn torí pé o lágbára. Àyàn torí pé o jẹ́ Ọlọ́run fún wa. Somebody, let's exalt the Lord. Ẹnìkan gbóhùn ẹ sókè kó yìn. Let's give to the King. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's give that worship to the one that deserves it. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní gbogbo ògo yóò. Gbogbo ẹni tí gbogbo yẹ. Gbogbo ẹni tí gbogbo èyí yẹ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mi ò ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run ò ṣe o. Ọlọ́run á yìn ọ́ fún orí rẹ gbogbo. Jésù á yìn ọ́. Jésù á gbé ọ ga. Jésù á fi ọpẹ́ fún ọ. Jésù á fi ìyìn fún ọ. Jésù á fi ògo fún ọ. Jésù á fi ọpẹ́ fún ọ. Fi ọpẹ́ fún Ọlọ́run. Ẹ fi ìyìn fún Jésù. Thank you, O God. Thank you, Jesus. Dúpẹ́ Ọlọ́run yìí. Olùgbà ló máa ṣe o. Olùgbà ló ṣe o. Olùgbà ló ṣe o. Olùgbà ló ṣe o. Olùgbà ló máa ṣe o. Olùgbà ló ṣe o. Olùgbà ló ṣe o. Olùgbà la fi ọpẹ́ fún. Olùgbà la fi ìyìn fún. Olùgbà la dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ṣe. Ọlọ́run tó tóbi. Ọlọ́run tó pọ̀ nípa agbára. Ọlọ́run tó tóbi. Ọlọ́run tó pọ̀ nípa agbára. Wọ́n tá fi gbogbo ògo fún. Wọ́n tá fi ìyìn fún. Ìyìn orúkọ rẹ bàbá. Lift your voice, bless them. Gbóhùn rẹ sókè kó yìn. Lift your voice, worship him. Ẹ̀ka gbóhùn wá sókè ká Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣe. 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 Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́gbàá. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣe. Thank you, my Father. Thank you, Jesus. Ẹ̀ka dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ fún ohun tí Ọlọ́run ṣe. Jésù ṣe. Thank you, Jesus. Ọlọ́run gbà ló máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ Jésù ṣe. Mo jẹ́ lọ́pẹ́. Mo jẹ́ bàbá lọ́pẹ́ o. Nígbà tó rò iṣẹ́ ìyanu bàbá láyé mi. Bí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ ẹ̀tẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe. Let's thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù mà ṣe o. Jésù ṣe o. Mo jẹ́ lọ́pẹ́. Bóyá a jẹ́ bàbá lọ́pẹ́ o. Nígbà tí mo rò iṣẹ́ ìyanu bàbá láyé mi.
tí mo rò iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí pé ó jẹ́ Jésù ìlọ pẹ́pẹ́pẹ́. Ẹ̀mí fún òun lónìí o, ẹ̀mí fún òun lónìí o, Olúwa lónìí àtọ́lá o. Ẹ̀mí fún Olúwa lónìí àtọ́lá o. Ẹ̀mí fún bóyá ó fi fún òun lónìí o. Ó fi fún òun lónìí o. Olúwa lónìí àtọ́lá o. Ẹ̀mí fún Olúwa lónìí àtọ́lá o. Ẹ̀mí fún ọba onílé ayọ̀ ògbéga, ọba ẹlẹ́rù yìí ògbéga, óyá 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 ẹgbẹ́ga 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 ẹgbẹ́ga, ọba onílé ayọ̀ ẹgbẹ́ga, ẹlẹ́rù yìí ẹlẹ́rù yìí ògbéga, ọba tó pọ̀ nípa tàgbára bàbá mi o, Olódùmarè ni o, alágbára gíga o, àìkú àìsà, Olódùmarè bàbá. Ọba onílé ayọ̀ ẹgbẹ́ga, ọba ẹlẹ́rù yìí óyá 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 ẹgbẹ́ga ẹgbẹ́ga ẹgbẹ́ga, óyá dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹgbẹ́ga ẹgbẹ́ga ẹgbẹ́ga, kábíyèsí ọba onílé ayọ̀ ògbéga, Olódùmarè ọba ẹlẹ́rù yìí ẹgbẹ́ga, ọba onílé ayọ̀ ẹgbẹ́ga, ọba ẹlẹ́rù yìí óyá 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 ọba onílé ayọ̀ ẹgbẹ́ga, ọba ẹlẹ́rù yìí ẹgbẹ́ga. Nígbà Ọlọ́run yìí, Jésù ṣe o, gbà bèrè pé ní ohun gbogbo ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Jésù ọba tó pọ̀ ní pàtàgbára. Jésù ṣe o, Jésù ṣe o, kábíyèsí ṣe o, kábíyèsí ṣe o, kábíyèsí ṣe o, ọba tó pọ̀ ní pàtàgbára. We thank you, we exalt you, we magnify you, we honor you, we praise you. Wọ́n lá yìn lógo, wọ́n lọ pọ̀ ní pàtàgbára, wọ́n lọ dó tì wá, wọ́n lọ ń ṣe orí inú ayé wa. Yẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́pọ̀. Ọlọ́run ó ṣe o, Ọlọ́run mi ó mọ̀ ṣe, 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 ẹlẹ́rù yìí ó mọ̀ ṣe, wọ́n tó pọ̀ ní pàtàgbára ó ṣe o. Somebody thank the Lord, somebody exalt Jehovah God. Ẹ ká dúpẹ́ orí ńlá yìí, orí Ọlọ́run lórí ayé, orí Ọlọ́run lórí iṣẹ́ wa, orí Ọlọ́run lórí ọ̀nà wa gbogbo. We thank you, we honor you, we celebrate you, we give that praise to you, we give that honor to you. Glory be to your name, O God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Ọlọ́run Ísírẹ́lì ó ṣe o. We honor you, praise you for what you are doing. Fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe, fún ohun tí ìwọ Ọlọ́run yóò sì ṣe. Olùgbà ló ń ṣe o, Olùgbà ló ń ṣe o, Olùgbà ló ń ṣe o, Olùgbà ló ń ṣe o. Thank you, Father. Ọlọ́run ó ṣe láàárọ̀ yìí, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa jẹ́ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run èmi ẹlẹ́ṣẹ̀ ni mí o, mo tọ̀ wá fún àánú ni. Èmi ẹlẹ́ṣẹ̀ ni mí, mo tọ̀ wá fún oore ọ̀fẹ́ rẹ. Olúwa dáríjì mí.
èmi ẹlẹ́ṣẹ̀ yìí. Let's begin to tell the Lord. Let's begin to acknowledge the Lord. Ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ pé èmi ẹlẹ́ṣẹ̀ rèé o. Mo tọ̀ wá. Olúwa dáríjì. Èmi ẹlẹ́ṣẹ̀ rèé. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ po orúkọ Jésù. Olúwa dárí àṣìdé mi jì mí. Let's begin to ask the Lord God of heaven to forgive all our sins before Him. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ po orúkọ Jésù dáadáa. Ọlọ́run dáríjì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ tí ò yẹ. Èmi ẹlẹ́ṣẹ̀ tí ò yẹ kí n ké pè ọ́. Ẹ po orúkọ Jésù. Olúwa dárí àṣìdé mi jì mí. Ọlọ́run mo tọ̀ wá fún àánú ni. Olúwa ṣàánú fún ayé mi. Ọlọ́run lánàá ó gbàdúrà. Olúwa dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Gbogbo èrò mi gbogbo. Gbogbo ìwà mi gbogbo. Èyí tí ò fògo fún ìwọ Ọlọ́run. Èyí tí ò tẹríba fún ọ̀rọ̀ rẹ. Somebody ask the Lord God of heaven to forgive all our sin. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Lift your voice to Him. Matoko prende soko payaba. Ẹ po orúkọ Jésù. Olúwa dáríjì mi. Orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì mi. Metokele masaka payaba. Mako prendo suko porkata yabo. Orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì mi. Orúkọ Jésù. Olúwa dáríjì mi. Ní orúkọ Jésù. Olúwa dáríjì mi. La katalaba ko poro sakaba. Menuku prondo suko tulegabo. Orúkọ Jésù. Ọlọ́run dáríjì mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Let the blood of Jesus cleanse me. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lónìí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lónìí. Ọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù. Ẹ̀jọ̀ dáàgùtàn náà. Olúwa fi wẹ̀ mí. Wash me. Wash me. Èmi ó mọ̀. Intaya pakia. Le prendo sikaba. Ọlọ́run lánàá gbàdúrà. Pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ayé wa. In the name of Jesus. Kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ayé wa. Ẹ po orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ẹ gbàdúrà ẹ sọ fún Ọlọ́run. Pé kí Ọlọ́run Ísírẹ́lì kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Somebody pray in the name of Jesus. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Somebody lift your voice to God. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ po orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù. Olúwa wá. Ẹ po orúkọ Jésù. Ọlọ́run ṣàánú fún mi lónìí. Ṣàánú fún ayé mi. Have mercy on me. Olúwa ṣàánú fún ọ̀nà mi gbogbo. Ọlọ́run ṣàánú fún ayé mi. Wo Ọlọ́run àánú. Ṣàánú fún mi. Ọlọ́run àánú. Ṣàánú fún mi. Psalm 40 verse 11. Withhold not thy tender mercy from me. O Lord, let thy loving kindness and thy truth continually preserve me. Má mú àánú rẹ kúrò nínú ayé mi bàbá o. Because that's what you need. Àánú lè ṣe. Àánú lè ṣe nínú àdúrà àárọ̀ yìí. It's only the mercy of God that can do it. Àánú Ọlọ́run ló lè la ọ̀nà yẹn. He said, withhold not thy tender mercy from me. Má ṣe fọwọ́ àánú rẹ sẹ́yìn nínú ayé mi bàbá. Ẹ pe orúkọ Jésù. Jẹ́ n rí àánú rẹ bàbá. Let me see your mercy. Jẹ́ kí n rí àánú rẹ lónìí. Àánú Ọlọ́run wá ayé mi rí. Can we lift our voice and begin to pray? Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Olúwa ṣàánú fún mi. Kó fà mí dìde. Olúwa ṣàánú fún mi. Kó gbọ̀rọ̀ mi rò. Somebody pray. Matekele mako pranda sekele wo. Ẹ pe orúkọ Jésù. Oya. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ. Bí kí Ọlọ́run kó ṣàánú fún ọ̀nà rẹ. Can we pray for mercy of God? Ẹ ká béèrè fún àánú Ọlọ́run yẹn. Can we ask God for His mercy? Ẹ ká béèrè fún àánú Ọlọ́run yẹn. Can we look unto Him for His mercy? Ẹ ká gbójú wa sókè fún àánú. Olúwa ṣàánú fún ọ̀nà mi gbogbo.
ayé mi nílò àánú rẹ lè ka tó lè máa sóko parabayaba ọmọlọ́run lánàá gbàdúrà orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi, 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 Olúwa ṣàánú fún àwọn èèyàn yìí lórí ayé àwọn, lórí ayé ọmọ wọn, lórí ọ̀nà yín lónìí pé kí Ọlọ́run kó dìde àánú. Ẹ pe orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa ṣàánú fún mi. Ẹ béèrè fún àánú yẹn. Pé kó má ṣe mú àánú rẹ̀ kó lórí ayé wa, pé kó má ṣe mú àánú rẹ̀ kó lórí ayé àwọn ọmọ gbogbo, pé Ọlọ́run má ṣe mú ọwọ́ àánú rẹ̀ kó nú ayé wa. I need the end of your mercy. Mo nílò àrówó àánú ìwọ Jésù. Ẹ gbàládùá óyá mẹtòkù prando síkẹrọ. Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa yóò mọ̀ wò mí níran bí. Yóò mọ̀ dákẹ́ ní bàbá. Yóò mọ̀ wò mí níran bí o. Yóò mọ̀ dákẹ́ ní bàbá. Yóò mọ̀ wò mí níran bí. Yóò mọ̀ dákẹ́. Bóyá yóò mọ̀ wò mí níran bí. Yóò mọ̀ dá lórí ayé àwọn ọmọ. Yóò mọ̀ wò mí níran bí. Yóò mọ̀ dákẹ́. Mi ò lè dá ṣe.
Olúwa gbà mí lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n jáde yìí. Gbogbo agbára má ṣe rere, gbogbo agbára má láyọ̀, gbogbo agbára má ní ohun rere. Olúwa gbà mí lọ́wọ́ agbára mú ayé ẹni mọ́lẹ̀. Ó yá gbẹjọ́ mi ò kí n lè jàre. Olúwa kó mi yọ. Ó yá Olúwa kó mi yọ. I want you to begin to lift your voice. It's time for your deliverance. Olúwa kó mi yọ. Gbẹjọ́ mi ò kí n lè jàre. Somebody lift your voice. Ó dá kí Ọlọ́run kó gbẹjọ́ wa rò. Ọlọ́run gbẹjọ́ mi rò lónìí. Ọlọ́run gbẹjọ́ mi rò lónìí. Somebody pray. Má wò mí níran. Má wò mí níran. Can we lift our voice to God? Olúwa wa mo má wò àwọn ọmọ mi níran mọ́. Ní orúkọ Jésù. Má wò iṣẹ́ àwọn yẹn. Ask the Lord, the Lord God, that God to arise. Ẹ pé orúkọ Ọlọ́run kó dìde. Kó gbẹjọ́ wa rò sẹ́. Olúwa má wò mí níran. Somebody pray. Can we lift our voice before God? Ìdí àlè gbàdúrà yẹn. Olúwa gbẹjọ́ mi rò. Kí n lè jàre. Olúwa kó mi yọ. Olúwa kó mi yọ. Olúwa kó mi yọ. Lift your voice to God. Olúwa kó mi yọ. La peto kapayaba. Olúwa kó mi yọ. Ẹ gbàdúrà. Olúwa kó mi yọ. Le sheke telebo kapa. La prendo si kelebo. Ẹ gbàdúrà ẹ sọ fún Ọlọ́run. Olúwa kó mi yọ. Olúwa gbẹjọ́ mi rò. Mo fẹ́ jàre. I want you to set me free. Mo fẹ́ kó sọ mí dẹni ìtúsílẹ̀ o. Ẹ sọ bọ́ somebody pray. Mo fẹ́ kó sọ mí dẹni ìtúsílẹ̀. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn. Ó dá kó kó ọjọ́ ní owó yẹn o. Olúwa gbẹjọ́ mi rò. Olúwa gbẹjọ́ mi rò kí n jàre. Somebody pray. Ẹnìkan gbàdúrà. Makata yamakoso tó légelebo. Mano prendo sikelebo. Ẹ gbàdúrà ẹ sọ fún Ọlọ́run. Olúwa kó mi yọ. Gbẹjọ́ mi rò kí n lè jàre. Somebody pray that prayer. La tako po shakayaba. Mano prendo sokolebo. Rapatore mako pranda kapayabo. Le sinto korabedea. Ẹ gbàdúrà. Olúwa gbẹjọ́ mi rò kí n lè jàre. Somebody pray and talk to God. Gbẹjọ́ mi rò kí n jàre. Ayagadaba. Le sokoto legebo. Somebody pray that prayer. Gbẹjọ́ mi rò. Ask the Lord to plead your case this morning. Olúwa gbẹjọ́ mi rò. In the name of mo fẹ́ jàre. Bẹ́ẹ̀ kó tú mi sílẹ̀. Bẹ́ẹ̀ kó tú ayé mi lẹ̀. I want you to set me free. I want you to deliver me. Bẹ́ẹ̀ kó tú mi sílẹ̀. Bẹ́ẹ̀ kó ràn mí lọ́wọ́. Somebody pray that prayer. Ẹnìkan sọ dàdúà. Olúwa gbẹjọ́ mi rò. Mo fẹ́ jàre. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ipá yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ sọ fún Ọlọ́run àkókò tó. Fún mi ní ìṣẹ́gun lórí ìdààmú mi. Give me victory over my troubles. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ìdààmú ayé mi. Àkókò ti tó Ọlọ́run. Mo fẹ́ kó dìde fún ìgbèjà mi. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ìdààmú yìí. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀rù yìí. From this fear, O God. Lọ́wọ́ ẹ̀rù yẹn. Olúwa fún mi ní ìṣẹ́gun lọ́wọ́ agbára yìí. Agbára di ayé ẹni nínú. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí májẹ̀mú yìí. Lórí májẹ̀mú ayé mi yìí. Lórí májẹ̀mú ayé àwọn ọmọ mi yìí. Mo fẹ́ ìṣẹ́gun rẹ bàbá. I need that victory, O God. Ọlọ́run mo fẹ́ ìṣẹ́gun rẹ bàbá. I need that victory, O God. Mo fẹ́ ìṣẹ́gun rẹ bàbá. I need that victory, O God. Ẹ pé orúkọ Jésù. Makata rẹ bá kó sóko lábàbà. Ẹ pé orúkọ Jésù sẹ́. Bí kí Olúwa kó fún wa ní ìṣẹ́gun. La prendo sóko pẹ́lẹ́ bàkàbà. Ẹ pé orúkọ Jésù. Mo fẹ́ ìṣẹ́gun. Lórí ogun náà mo fẹ́ ìṣẹ́gun. Mo fẹ́ ìṣẹ́gun. Mo kó bàkú ṣàkáyàbà. Mano predo soko lagaba. Ẹ pé orúkọ Jésù. Mo fẹ́ ìṣẹ́gun. Lórí ọ̀rọ̀ ayé mi. Màkó pẹ̀rú soko plẹ̀dà. Ẹ sọ fún Ọlọ́run. Máyà gàdá bàkú sóńtólé mẹ́kẹ́lẹ́wọ̀. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run à ń fẹ́ ìṣẹ́gun. À ń fẹ́ ìṣẹ́gun. Lórí ayé mi bàbá. Mo fẹ́ ní ìṣẹ́gun. I want that victory. Can you pray? Can you tell the Lord God of heaven to give you victory? Olúwa dá mi láre. Justify me. Dá mi láre. Ikọ̀ tó ní àkọlọ́run kó dẹ ọ láre. Lọ́wọ́ ogun tó ń dá mi lẹ́bi o.
Somebody pray lọ́wọ́ ipá tí ń dá ayé mi lẹ́bi fún mi ní ìṣẹ́gun. Somebody pray ẹ gbàdúrà ẹ sọ fún Ọlọ́run bí kí Ọlọ́run kó dán láre lónìí. Olúwa dá mi láre lọ́wọ́ agbára olùfisùn yẹn. Lọ́wọ́ I pray from that the power of that accuser. Ẹ gbọ́dọ̀ Jésù from that power of the accuser. From that power of the accuser. Ìkàpá lọ́wọ́ agbógun ti ayé rẹ̀. Olúwa fún mi ní ìṣẹ́gun. Ọmọ náà ń dá gbàdúrà sí Olúwa dá mi láre lọ́wọ́ olùfisùn. Ikogoro soto yabo. Mendori amaku shekele mogaba. Mantori amaku kabalabade. Le prondo suko toligaba. Le prendo sikreo. Olúwa dá mi láre. Olúwa dá mi láre. Olúwa dá mi láre. Ẹ porúkọ Jésù dá mi láre bàbá. Somebody pray. Ẹ gbàdúrà Olúwa dá mi láre. Ekete keraba sekelebo. Ẹ gbàdúrà ẹ sọ fún Ọlọ́run bí kí Ọlọ́run kó dá ọ láre. Kí Ọlọ́run kó dá iṣẹ́ rẹ láre. Kí Ọlọ́run kó dá ayé ọmọ rẹ láre. Somebody pray. Olúwa dá mi láre. Olúwa fún mi ní ìṣẹ́gun. Olúwa dá mi láre. Olúwa fún mi ní ìṣẹ́gun. Olúwa dá mi láre. Olúwa fún mi ní ìṣẹ́gun. Olúwa dá mi láre. Mayako porobo sokorobo kaba. Laprando sikrebo. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá gbogbo ipá àtàgbára ọwọ́ rẹ̀ ló wà o Ọlọ́run lókè. Gbogbo ipá o àtàgbára. Kò sí lè tọ́lọ́hun lágbára lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni ìdí tó tó ẹ ìdí tó fi jẹ́ pé ẹni tó òun ló tọ́ láti sátọ̀ ni. Bẹ́ẹ̀ ni ní ìjọba òkùnkùn ìkan máa ń jura lọ ni ìkan jẹ́ bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ní ìjọba Ọlọ́run kò sẹ́ni tó lágbára Jésù lọ. Wọ́n máa ti ẹ̀ka gbà fún kan ni ilé tó bá jù yẹn lápọ̀ níṣẹ́ ilé tó kéré. Bẹ́ẹ̀ ni bó ṣe ń ṣe ní ìjọba nìyẹn. Bẹ́ẹ̀ ṣùgbọ́n ní ìjọba Jésù yìí kò ní gbogbo agbára lọ́wọ́ ẹ̀. We only just a follower. Gbogbo ipá àtàgbára. Gbogbo ipá àtàgbára. Ọwọ́ rẹ̀ ló wà Jésù Ọlọ́run lókè. Gbogbo ipá o àtàgbára. Gbogbo ipá àtàgbára. Oya o gbogbo ipá àtàgbára. Ọwọ́ rẹ̀ ló wà o Ọlọ́run lókè. Gbogbo ipá o àtàgbára. Lórí ọmọ sẹ́ gbogbo ipá àtàgbára. Àdúrà gbogbo ipá àtàgbára. Ọwọ́ rẹ̀ ló wà o Ọlọ́run lókè. Gbogbo ipá o oya ipá àtàgbára. Gbogbo ipá àtàgbára. Sọ bẹ́ẹ̀. Ọwọ́ rẹ̀ ló wà o Ọlọ́run lókè. Gbogbo ipá o Jésù. Gbogbo ipá àtàgbára. Oya sọ fún Jésù. Gbogbo ipá àtàgbára. Ọwọ́ rẹ̀ ló wà o Ọlọ́run lókè. Gbogbo ipá o àtàgbára. Ẹ sọ tó bá rí bẹ́ẹ̀ Olúwa lo agbára lórí ọ̀rọ̀ mi lónìí. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé Jésù ló sọ lọ́rọ̀ rẹ̀ pé gbogbo agbára láyé àti lọ́run láti fi fún mi. All power has been given to me. Àpé ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú yẹn, ikú tó ń gbìyànjẹ yẹn. Ó gba agbára lọ́wọ́ ẹ̀. Ó ní gbogbo agbára ní ayé àti ní ọ̀run ni àti fi fún mi. Ó wá sọ pé ní orúkọ Jésù ó ní kí gbogbo ẹkún kó wulẹ̀. Ó ní orúkọ Jésù ikú àṣetì. Ó ní ẹkún àmọ́bọ́
kó wọlé mo fẹ́ kó wá lu agbára yẹn lórúkọ Jésù. Olúwa lu agbára lórí ọ̀rọ̀ ayé mi. Ìwọ ogun má ṣe gbọ́ ọ̀rọ̀ Olúwa ẹ pòórá. Ìwọ ogun má dìde. Ìwọ ogun má láyọ̀. Gbogbo ogun tó fẹ́ kí n gbẹ̀yìn ayé mi nínú ìkorò